ìdùnnú mi. Afọláṣadé ò ti sọdún èyí náà. Wá ṣe tẹ̀mí ìsìn. Àṣẹ, àmín. Láì tètè kú tíjọba lórí ọ̀rọ̀. Àmín. Adára lẹ́wà obìnrin. Wọ́n ní ìkìlọ̀ bí ọlọ́gbọ̀n ẹrú. Wọ́n ní ìkìlọ̀ bí ọlọ́gbọ̀n ìwà ọ̀fà. Wọ́n ní ìsàkọ́dá àdàkọ gbogbo tán. Tó ọmọ ṣe fọdún èyí sáà ṣe mú. Wọ́n lọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún. Àgbẹ̀gẹ́ ò oyin ṣe tiẹ̀ nínú afárá. Àfìmọ̀jọ́ ṣe tiẹ̀ nísàlẹ̀. Èkú ṣe tí wọ́n láyé yan. Ọmọ náà ṣe tiẹ̀ lọ́kì ìtìbẹ́jọ láti mọ̀ tiẹ̀ nínú àpà. Ọmọ ní ìyẹ̀rù ọ̀kíní yín nílé mọ̀mọ́ rẹ̀. Ìyẹ̀rù ọ̀kí ọ̀dọ́ sàmójọ́ látọ̀ bí ọmọ abísú tó wọ̀. Ìjàkadì kátàkì kìí tó wọ̀ ọ̀pá. Àgbẹ̀gẹ́ Fọláṣadé ìjọ̀mú ló sì lẹ́tọ̀ fàlùjọ ọjọ́ sí. Wọ́n ló sojú wẹ̀lẹ̀, ó sojú wùkúrú. Wọ́n sojú àgbẹ̀lẹ̀ jàràrà, ó sojú àdúró gbólógbó dọ́gba. Ìbá sojú ológun, mọ́mọ́ rẹ̀ ìbà làwọn. Ọmọ bá dára padà. Èyí ò fọ ọmọ kẹ́ẹ̀rọ ẹ̀ lọ́mọ ká. Àgbẹ̀gẹ́ ọmọ náà fàmọ́jọ́. Ọlọ́lọ́ bí ọmọ abákúndà. Ilé bàbá rẹ̀, ó kárí ẹ̀ láyé, ó ti lọ́dún ènìyàn, wá tẹ̀lé mi. Owó aládé orí ìmọ̀ ni wọ́n ń pè é. Ọ̀gárì níta ládé orí ìmọ̀. Èyí ọ̀rá àtọ̀tọ̀ ẹ̀dùn wẹ́rẹ́ ti tẹ̀lé orí ìmọ̀. Ọmọ àgbàgbà ti tẹ̀lé lẹ́lẹ́. Ọmọ àgbàdé wò ní. Bí wọ́n ti fò kí àwọn ọkọ rẹ̀ ní. Òkú orí mù. Ọbẹ̀ ìlú ẹ̀dẹ́gbẹ̀dẹ́, ọbẹ̀ ìlú ẹ̀dẹ́gbẹ̀dẹ́. Òkú ní tẹ̀lé bàbá rẹ̀. Sọ̀rọ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ pátá ti sọ kíkẹ́lẹ́kẹ́. Pátá ti múra wúlò ní àwọn bàbá rẹ̀. Ọmọ àtàtà ti tẹ̀lé ìrẹ̀lẹ̀. Ìbẹ̀rẹ̀lẹ̀. Àtàrí ìbí ń padà lẹ́yìn. Ìbẹ̀rù tó bí ọmọ ọmọ. Ọbẹ̀ kì í sì pẹ́pẹ́sẹ́. Ọbẹ̀ sì yẹ láti fọwọ́ òdodo nípa. Ó lágbára àdáni ìwáyé. Mo ní pé Afọláṣadé òní kú wọn lọ́wọ́. Ọmọ mi kú wọn ní lọ́wọ́. Ẹ ò ní mọ̀ ọ̀la. Ẹ ò sì ní mọ̀ sí. Ọ̀dọ́ ní mọ̀ sí sáà. Ẹjọ́ gbọ́láyé. Ẹjọ́ Àṣẹ, tọ́láyé. Nínú àmín. ọ̀làlá. Àmín. Nínú àìtètèkú tíjọba lórí ọ̀rọ̀. Wọ́n pẹ́ mọ́mọ́ rẹ̀ lọ́rọ̀ mi débi. Ó ní bá mi tọkọ rẹ̀ dáadáa. Ó ní bá mi fi ọmọ mi dáadáa. Mo jíṣẹ́ wọ́n